hallelujah. Ẹ káàárọ̀ wa kú ojúmọ́, a kú ọjọ́ òní lọ́jọ́ Olúwa, ọjọ́ kẹta oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí. Òní sì ni ọjọ́ Olúwa, ọjọ́ Sunday, ọjọ́ Olúwa àkọ́kọ́ nínú oṣù yìí. Mo fẹ́ kí gbogbo wa níbi gbogbo tá a bá wà ká káràmásìkí ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Lórí afọ́nrán yìí gẹ́gẹ́ bí ìṣe wa la máa wá papọ̀ sórí pẹpẹ yìí, pẹpẹ mímọ́, pẹpẹ agbára yìí, pẹpẹ àjùlọ yìí. A máa para wa pọ̀, a máa fi ọkàn wá oṣùṣù ọwọ̀, la máa tọ̀ Ọlọ́run wá láti máa júbà rẹ̀, la máa júbà rẹ̀, la máa mọ rírì, la máa mọ oṣù tóbi tó. Mo fẹ́ ká ké sí gbogbo àwọn èèyàn wa níbi gbogbo tó wà nítòsí lọ́nà jíjìn wípé ìsìn ti bẹ̀rẹ̀ ní èdè tiwantiwa lédè Yorùbá. Ìsìn kejì rèé tí à ń ṣe lónìí, àwọn ti Gẹ̀ẹ́sì ti ṣe tiwọn sẹ́yìn. Mo fẹ́ kí gbogbo àparapọ̀ lónìí kájọ júbà Ọlọ́run, kájọ mọrírì rẹ̀, kájọ gbé orúkọ rẹ̀ ga, kájọ kọ́ ohun tó fẹ́ fún wa lónìí, ká kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ké sí bàbá, ké sí ìyá, ẹ ké sí gbogbo ènìyàn, ké sí omidan, ké sí adélébọ̀, ẹ ké sí gbogbo ènìyàn pé ìsìn ti bẹ̀rẹ̀ wàyí o, ìsìn ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Láì dára wa lágara ní àárín wákàtí kan náà la máa fi ṣèsìn yìí gẹ́gẹ́ bí ìṣe wa lọ́jọ́jọ́ ìsinmi. Mo fẹ́ ká fi ọpẹ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, a máa fọpẹ́ wọlé. Ọlọ́run ọba òun ló lọ́pẹ́, olólọpọ̀ ọpẹ́ sì pọn dandan ní gbogbo nínú gbogbo láyé, ọpẹ́ pọn dandan. Bẹ́ẹ̀ ni fún gbogbo ẹni tó bá wà láyé, gbogbo ẹni tó bá yìí lẹ́ẹ̀mí tí èmi yìí ń bẹ nínú rẹ̀ náà ló yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwé mọ́ sọ pé jẹ́ kí gbogbo tó wà nínú mi kó ṣe kíni, kí ó yin Olúwa, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká fi ọpẹ́ wọlé, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ìgbà pípẹ́, Ọlọ́run tó ń tọ́jú wa, ọba lórí ohun gbogbo, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayérayé. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká sọ fún kó ṣe é. Ìwọ náà sọ fún kó ṣe é, kò nira láti sọ pé ó ṣe é, kò ná lówó, kò ná lówó, kò ná ní nǹkan kan, kò ná ní wúrà, kò sì náà ní fàdákà láti sọ fÓlúwa pé ó ṣe é. Bó bá tiẹ̀ wá fowó dúpẹ́, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Bó bá fi wúrà dúpẹ́, fi fàdákà dúpẹ́, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Tó bá bẹ̀rẹ̀ sí ní yíra nílẹ̀ ńlẹ̀, tó bá fi gbogbo ohun tó ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo wà láyé, mo wà láàyè. Olórin náà sọ wípé mo wà láyé, mo wà láyé, ọpẹ́ ló yẹ. Lára àwọn ẹ̀gbọ́n mi kan, arákùnrin mi, ẹ̀gbọ́n mi kan tó jẹ́ pé oṣù yìí jẹ́ oṣù ọjọ́ ìbí wọn. Wọ́n bá wa sọ̀rọ̀ ní pé ohun kan táwọn fẹ́ dúpẹ́ fún ni wípé àwọn wà láyé, ọ̀pọ̀ ẹgbẹ́ wọn ló ti lọ. Bẹ́ẹ̀ ni kì í ṣe wípé wọ́n da jù wọ́n lọ, àmọ́ ó wu Olúwa nínú àánú rẹ̀ láti dá wọn sí pé àwọn fẹ́ dúpẹ́ fún ìwà láàyè táwọn yìí wà láyé lónìí, òun làwọn fẹ́ dúpẹ́ fún lóṣù yìí. Mo fẹ́ kí gbogbo wa dúpẹ́ lóòótọ́. Kò sẹ́ni tó lágbára láti pa ẹ̀mí rẹ̀ mọ́, abáríakàtà. Kò sẹ́ni tó lágbára náà láti pa ẹ̀mí rẹ̀ mọ́, kò sẹ́ni tó lágbára láti sọ pé òun máa rọ́la dandan láì ṣe pé ìwọ lọ́lọ́run. Kò sí ẹni náà, ẹni tó bá ti rọ́la ó wu Ọlọ́run ni, ẹni tó bá ti wà láyé tó rónìí ó wu Ọlọ́run ni. Ọba tó wù káyì máa wà lónìí di òní. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ níbi gbogbo tó bá wà. Ohun tó bá ti ń ṣe ó yá pátì o lásìkò yìí, má dára rẹ̀ lágara o, má dára rẹ̀ lágara, pátì kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé ó ṣe, Ọlọ́run ó ṣe, bàbá ó ṣe, ọmọ ó ṣe, ẹ̀mọ́ ó ṣe, pé mo yìí wà láyé, pé mo wà láyé rere ó ṣe, pé mo wà láyé, pé mo wà láyé rere ó ṣe. Mo dúpẹ́, mo yìn ọ́, mo dúpẹ́, mo yìn ọ́, mo dúpẹ́, mo yìn ọ́. Mo yìn Olúwa o, mo yìn Olúwa o, Olódùmarè, ẹ ṣé o bàbá. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fi gbogbo ọkàn rẹ dúpẹ́, fi gbogbo ọkàn rẹ dúpẹ́. Ọlọ́run ò ń ṣe ẹni téèyàn fi ètè dúpẹ́ fún o, Ọlọ́run ò ń ṣe èèyàn o. Bó o bá máa dúpẹ́, tó bá fẹ́ kó mọ̀ pé òun lòún bá sọ̀rọ̀, tó bá fẹ́ kó mọ̀ pé òun lòún kọ sí, òun gbọ́dọ̀ fi gbogbo ọkàn rẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. O gbọ́dọ̀ fi gbogbo ohun tó ń bẹ nínú rẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sọ fún pé ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ọba tó ń pèsè fún ọ, ọba tó ń bọ́ ọ. Ọ̀pọ̀ ni o mọ̀ pé ó nira láti jẹun, torí Ọlọ́run ò jẹ́ kó o mọ̀ lánìí, o sì ní màlá lórúkọ Jésù. Ọ̀pọ̀ ni o mọ̀ pé ó nira láti jẹun níbòmíì, ó nira láti jẹun níbòmíì, ó nira láti jáde, ó nira láti wọlé níbòmíì, ó nira láti mọmi níbòmíì, ó nira láti lọ sílé ìgbọ̀nsẹ̀ níbòmíì. Ọlọ́run tí ò jẹ́ ó nira fún ọ, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run tí ò jẹ́ ẹ̀jẹ̀ ó di èrò ilé ìwòsàn, ó yá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn tó ṣàìsàn Ọlọ́run ló wò wọ́n sàn. Bẹ́ẹ̀ ni àwọn tí ò tó Ọlọ́run ló mú kó tó ṣẹ́kù.
ọba tó ń pèsè fún ọ, tó ń pèsè fún èmi náà, ọba tó ń tọ́jú ẹ, tó ń tọ́jú èmi náà, abiyamọ tòótọ́, abiyamọ ọ̀bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọba pọmọmáwẹ̀yìn, ọba tí kì í wẹ̀yìn, tí kì í gbẹ̀já, alákùmáàlìkàtà, àbẹ́lẹ́kẹ̀tòbà. Ó yá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, má dára rẹ lágara o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan ni, yìí dáadáa, jẹ́ kí Ọlọ́run ó rí wípé o mọ rírì rẹ̀, bẹ́ẹ̀ ni jẹ́ kó rí wípé o mọ rírì rẹ̀, o mọ rírì rẹ̀, o mọ̀ kó ń tọ́jú ẹ, bàbá rẹ ni lóòótọ́, kò fọ̀rọ̀ rẹ ṣeré, kò fọ̀rọ̀ rẹ jáfara, kò fi ṣeré, kò fọ̀rọ̀ èmi náà jáfara, kò sì fọ̀rọ̀ mi ṣeré, gbogbo ìgbà ló ń ronú mi, gbogbo ìgbà ló ń tọ́jú mi, gbogbo ìgbà tí bá ké pè sí ló ń dáhùn, gbogbo ìgbà tí wọ́n náà bá ké pè ló ń dáhùn. Ó yá fi ìtara sọ fọ́lọ́run pé o ṣé, ìwọ ni bàbá mi, ìwọ lẹlẹ́dàá mi, ìwọ lolùrànlọ́wọ́ mi, o ṣé mo dúpẹ́, o ṣé mo dúpẹ́, Jésù o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé, Ọlọ́run bàbá mi o ṣeun, o ṣeun, o ṣeun, mo dúpẹ́, ibi tó wà àti ohun tó rò pé kò tó, àti ohun tó rò pé kò tí ì ṣe fún ẹ, ṣáà dúpẹ́ lọ́wọ́ gbogbo rẹ̀. Ó létò, ó nípinnu, ó níbi tó mú ọ̀rọ̀ ayé rẹ lọ, ó níbi tó mú ọ̀rọ̀ àyànmọ́ rẹ lọ, ó níbi tó fẹ́ kó já sí o, ó níbi tó fẹ́ kó já sí. Nínú gbogbo ẹ̀ náà ló fẹ́ kó yìn lógo, nínú gbogbo ẹ̀ ló fẹ́ kó yìn lógo. Ohun tí o mọ̀ òun ló mọ̀, ohun tí o lè ṣe òun ló lè ṣe. Bẹ́ẹ̀ ni dúpẹ́ lọ́wọ́ ẹ̀, má wago aláago, wo tiẹ̀, má wago aláago, má sọ wípé àwọn kan ti ṣáájú rẹ̀, alẹ́ kò píkà, kò sẹ́ni ṣáájú ẹnikẹ́ni, àyànmọ́ ló yàtọ̀, àbálíà kàpúlíà kàtàbà, alẹ́bẹ́lẹ́gẹ́dẹ́gẹ́dẹ́, kò sẹ́ni ṣáájú ẹnikẹ́ni, àyànmọ́ ló yàtọ̀. Àyànmọ́ ni ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ ló wà lọ́dọ̀ Ọlọ́run, gbà mí gbọ́sà, àyànmọ́ ló yàtọ̀, kò sẹ́ni ṣáájú ẹ, àyànmọ́ ló yàtọ̀, kò sẹ́ni wà lẹ́yìn ẹ, àyànmọ́ rẹ òun ló ń lò, àyànmọ́ rẹ ló ń lò, ojú ọ̀nà rẹ ló wà, kò ní ṣe ìpèníjà, kò ní ṣe ìdojúkọ, kò ní ṣe gbogbo ohun tó ń là kọjá, kò ní ṣe gbogbo ìlàkàkà rẹ. Gbà wípé Ọlọ́run yóò mú ọ jáde, yóò mú ọ débi tó mú ọ lọ, ibi tó máa dé o máa dé bẹ́ẹ̀, báyé gbógun bẹ́sùn ralẹ̀, ibi tó máa dé o máa dé bẹ́ẹ̀, lábẹ́ bó ti hùn kórí, ò ní ṣubú dànù, bẹ́ẹ̀ ni lábẹ́ bó ti hùn kórí, torí pé Ọlọ́run lọ́lọ́run rẹ, o sì fílẹ̀ kò ní fi ọ́ lẹ̀, o fílẹ̀ kò ní dà ọ́ nù, o fílẹ̀ kò ní dẹ́jà rẹ. Ọlọ́run ni Ọlọ́run olódodo ni, Ọlọ́run ni Ọlọ́run òtítọ́ ni, Ọlọ́run ni Ọlọ́run ìgbà pípẹ́ ni. Ó yá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, pé ibi tó máa dé ló máa dé láyé, báyé gbógun bẹ́sùn ralẹ̀, ibi tó máa dé náà ló máa dé, torí pé wọn Olúwa fún òní tàsé, àsọtẹ́lẹ̀ rẹ̀ òní tàsé, ìlérí rẹ̀ òní tàsé, lábẹ́ bó ti wù kórí. Ògo àfọ̀hùn, ìràwọ̀ àfọ̀hùn, ògo àfọ̀hùn, ìràwọ̀ àfọ̀hùn. Wọn náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé kò ní kú wọ nìkan, Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ, kò ní kú wọ, lábẹ́ bó ti wù kórí, kò ní kú wọ nìkan, Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ. Ní ìkẹyìn ó rẹ́rìn ayọ̀, ní ìkẹyìn ó rẹ́rìn ayọ̀, ní ìkẹyìn ó rẹ́rìn ìṣẹ́gun. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Mo fẹ́ sáré fi ọ̀rọ̀ Olúwa hàn wá, èyí tí Ọlọ́run yọ̀ǹda fún wa ní oṣù yìí, oṣù karùn-ún ọdún. Òǹkà ìkarùn-ún jẹ́ òǹkà tí ó tọ́ka sí oore ọ̀fẹ́. Lábẹ́ bó ti wù kó rí lóṣù yìí, a máa rórí ọ̀fẹ́ gbà, oore ọ̀fẹ́ á fọhùn fún wa, oore ọ̀fẹ́ sàmì ẹ̀ dáadáa kó lárin ni á fọhùn fún wa. Ohun tó Olúwa sọ fún wa pé oṣù yìí dálé lórí pé ká tara mọ́, pé ká sì fi ṣe àwòkọ́ṣe lóṣù yìí, ohun rèé o. Ìwé orin Dáfídì 140 ẹsẹ̀ 3 àkọ́kọ́, ẹ̀yà gbọ́n tó sọ, ohun Olúwa nìyẹn fún wa nínú oṣù yìí. Ó ní ìbùkún ni fún ẹni tí ń ro ti àwọn aláìní, Olúwa yóò gbà á ní ìgbà ìpọ́njú, Olúwa yóò pa á mọ́, yóò sì mú un wà láàyè, a ó sì bùkún fún un lórí ilẹ̀, ìwọ kì yóò sì fi lé ìfẹ́ àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́. Olúwa yóò gbà á ní ìyànjú lórí ẹni àrùn, ìwọ ó tẹ́ ẹni rẹ̀ ní gbogbo ìgbà ìdùbúlẹ̀ àrùn rẹ̀. Ìyẹn ló túmọ̀ sí pé ẹni tó bá mọ bí a ṣe ń ṣoore fún àwọn aláìní kò ń bọ́ sọ́wọ́ ọ̀tá, àbálẹ́ àkàtàbà. Gbogbo ẹ̀sìn láyé ló mọ̀ wípé bó bá lè ṣe fún aláìní, ó ṣe ládàáni, ò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ọ̀tá, ò lè bọ́ sọ́wọ́ ọ̀tá. Torí ohun tó bá ti fún aláìní, Ọlọ́run ló fún. Ohun tó bá ti fún ẹnìkan nítòsí rẹ tí ò ní ohun tó ní,
tí o sì gbà láàyè ìfẹ́ Ọlọ́run kó jọba lọ́kàn rẹ, tó o sì mú nínú ìṣúra rẹ nínú ohun tí ìwọ ní tí wọn kò ní, tí o sì fi fún wọn. Ọlọ́run ló fi fún, kì í ṣe èèyàn. Azaga òdede èdòdò. Ohun tí Olúwa ń bá wa sọ lóṣù ni wípé oṣù yìí jẹ́ oṣù ìṣoore fún aláìní, oṣù ìṣoore fún aláìní, giving to the poor lédè òyìnbó, oṣù ìṣoore fún aláìní. Nítorí náà a fẹ́ gbàdúrà fún orí ọ̀fẹ́, fún ipá àti agbára àti àǹfààní láti ṣoore dáadáa fún àwọn aláìní lóṣù yìí. Oṣù yìí Ọlọ́run fẹ́ ká fi rántí àwọn tí ò ní ta ní. Oṣù yìí Ọlọ́run fẹ́ ká fi rántí àwọn ènìyàn wa nínú agbolé ìgbàgbọ́. Oṣù yìí Ọlọ́run fẹ́ ká fi rántí gbogbo ènìyàn tó ń la nǹkan kọjá tàbí òmíràn. Oṣù yìí Ọlọ́run fẹ́ ká fi ìfẹ́ Kristi hàn fún gbogbo ènìyàn. Oṣù yìí Ọlọ́run fẹ́ ká mọ̀ wípé ìgbésí ayé wa òun ṣe ìgbésí ayé ìmọ̀tara ẹni nìkan. Ìgbésí ayé tá a fi ń ṣoore ni, ìgbésí ayé tá a fi ń fi ìfẹ́ Ọlọ́run wọlé, ìgbésí ayé tá a fi ń ṣe ìkáàánú fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni oṣù ìṣoore fún àwọn aláìní. Mo fẹ́ ká sáré gba àdúrà yìí ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run ní ṣókí wípé Olúwa lábẹ́ bó ti wùn kórí, gbogbo ọ̀nà agbára àti ipá àtorí ọ̀fẹ́ láti ṣoore fún aláìní nínú oṣù yìí àti ju oṣù yìí lọ, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Gbàdúrà yìí sí Ọlọ́run. Yọ̀ǹda rẹ̀ fún mi. Bàbá yọ̀ǹda rẹ̀ fún mi. Yọ̀ǹda rẹ̀ fún mi. Yọ̀ǹda rẹ̀ fún mi. Mi fẹ́ mọ́ tara ẹni nìkan lóṣù yìí o. Mi fẹ́ tiẹ̀ mọ́ tara ẹni nìkan mọ́. Mo fẹ́ ṣojú rẹ dáadáa. Mo fẹ́ ní ìṣoore fún àwọn aláìní, kí ìsọtẹ́lẹ̀ ẹnu ọ̀rọ̀ rẹ kó lè ṣẹ mọ́ mi lára, kó lè bù sí fún mi. Ìwé mọ́ sọ wípé ó dára láti fi fúnni ju láti gbà lọ. Ó ní àwọn tí a ń fi fúnni náà di ẹni ìbùkún. Ó ní ṣùgbọ́n àwọn tó ń háwọ́ sí kìkì àìní. Ìwé mọ́ ti jẹ́ ká mọ̀ wípé ìwọ tó bá ti ṣe fún aláìní, pàápàá aláìní agbolé ìgbàgbọ́, ó ṣe fún Jésù. Ọlọ́run ló ṣe fún o. Ọlọ́run yóò sì sọ ní èrè rẹ. Ó ní yóò gbà ọ́ ní ìgbà ìpọ́njú. Ó ní Ọlọ́run yóò pa ọmọ, yóò sì mú ọ wà láàyè, yóò sì bùkún fún ọ lórí ilẹ̀, kì yóò sì fi ọ́ lé ìfẹ́ àwọn ọ̀tá rẹ lọ́wọ́ lábẹ́ bó ti wù kórì. Àwọn tó bá ti ń fi fún aláìní, tó ń fi fún àwọn tí òǹgbẹ ń gbẹ, àwọn tí ebi ń pa, wọn kì í tòṣì mọ́, wọn kì í bọ́ sọ́wọ́ ọ̀tá, wọn kì í ráre. Bó ṣe ń fi fún àwọn aláìní lọ́lọ́run rántí wọn. Táwọn náà bá bọ́ sínú ìpọ́njú, ọ̀nà àbáyọ á máa jáde kíákíá. Tó bá bọ́ sínú ìdẹwò ọ̀tá, ọ̀nà àbáyọ á máa jáde kíákíá. Gbàdúrà yẹn dáadáa pé mo gba orí ọ̀fẹ́, mo gba ipá àti agbára láti máa ṣoore fún aláìní ju tàtẹ̀yìnwá lọ. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run lónìí ni a gbàdúrà tọkàntọkàn gbogbo àwa agbolé ìgbàgbọ́ orí òkè yìí wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti bá wa lálejò, tí ọ̀rọ̀ rẹ ti kọ sí wa tó sì ti bẹ̀ wá wò wípé oṣù yìí ó dálé ìṣoore fún àwọn aláìní. Gbogbo ìbùkún tá a fi ń ṣoore, gbogbo ipá àti agbára, ọrọ̀, owó tá a fi ń ṣoore, àjò ọkàn ènìyàn, ìtara ènìyàn tá a fi ń ṣoore fún gbogbo àwọn aláìní láyìíká wa, pàápàá ti àwọn tí agbolé ìgbàgbọ́, lórúkọ Jésù Kristi Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Fún gbogbo àwọn ọkàn tí ọkàn wọn rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ yìí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Bí a sì ti ń ṣoore fún gbogbo àwọn aláìní, lórúkọ Jésù, lórí gbogbo ìpèníjà àyànmọ́ wa, lórí gbogbo ìdojúkọ àyànmọ́ wa, lórí gbogbo tó dàbí ìpọ́njú lórí àyànmọ́ wa, Olúwa gbà wá lójijì. Olúwa gbà wá pátápátá. Má fi wá lé ìfẹ́ àwọn ọ̀tá wa lọ́wọ́. Bù sí fún wa lórí ilẹ̀ ayé. Mú wa wà láàyè, mú wa wà láàyè rere. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A máa tẹ̀síwájú, a sì máa gbọ́ Ọlọ́run gbọ́ láti ṣe àkótán ní ohun tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá wa sọ láti àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tó ní ṣe pẹ̀lú agbára Ọlọ́run. Mo fẹ́ ká gbàdúrà wípé Ọlọ́run jẹ́ kí òye agbára rẹ yé mi. Jẹ́ kí òye agbára rẹ yé mi gẹ́gẹ́ bí ọmọ rẹ. Mi ìfẹ́ jẹ́ ọmọ lásán. Jẹ́ kí òye agbára rẹ kó yé mi. Ó yá gbàdúrà yẹn sí Ọlọ́run. Olúwa lórúkọ Jésù Kristi, ní àkókò yìí fi òye agbára rẹ yé wa. Fi òye ọ̀rọ̀ rẹ yé wa. Má jẹ́ a jẹ́ ọmọ lásán, jẹ́ a jẹ́ ọmọ tó wù ọ́. Jẹ́ a jẹ́ ọmọ tó ń ṣe ìfẹ́ rẹ láyé bí wọ́n ti ń ṣe lọ́run. Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká mi ẹ kó lárinrin lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Lákòókò yìí ní ìwọ̀nba àkókò tá a ní ráńpẹ́ a máa bá wa sọ nípa agbára Ọlọ́run. Kókó tí ẹ̀mọ́ fi ń bá wa sọ̀rọ̀ ní àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn nìyẹn. Nítorí pé kò sí bá ṣe fẹ́ láyé já láì mọ̀ nípa agbára Ọlọ́run. Agbára Ọlọ́run la fi ń borí ọ̀tá, agbára Ọlọ́run la fi ń borí ayé, agbára Ọlọ́run la fi ń ṣiṣẹ́ Ọlọ́run, agbára Ọlọ́run la fi ń mú ìfẹ́ Ọlọ́run ṣe láyé bó ti ń ṣe lọ́run. Agbára Ọlọ́run ló wà lẹ́yìn gbogbo ohun tọ́lọ́run ṣe o. Nípa agbára la fi mọ Ọlọ́run, nípa agbára la fi dá ayé àti ọ̀run, nípa agbára la fi dá èèyàn pàápàá, nípa agbára l'Ọlọ́run fi ń ṣe ohun gbogbo, gbogbo ohun tó sì dá ló ní agbára rẹ̀, gbogbo ohun tó sì dá ló fi ìpele agbára rẹ̀ fún. Àwọn ẹranko ní ìpele agbára rẹ̀ ló mú wọn kó máa wà, kó máa bí sí, kó sì máa rẹ̀ sí. Àwọn ẹranko, àwọn koríko náà ní ipa agbára rẹ̀, wọ́n ní ìpele agbára rẹ̀ lára. Àwa ènìyàn náà ní ìpele agbára rẹ̀, àtàwọn tá a ti mọ̀ àtàwọn tá a ti mọ̀ ní Olúwa àti olùgbàlà wa. A ní ìpele agbára rẹ̀, olómú wa ká máa mí, ká sì máa ṣe gbogbo tá à ń ṣe, ká máa bí sí, ká máa rẹ̀ sí. Nítorí náà gbogbo ohun tí Ọlọ́run dá ló fi agbára dá, ló sì fi ìpele agbára kan lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó lè jẹ́ pé ilé ayé àwọn tí ò mọ Ọlọ́run gan á máa ṣàwárí àwọn agbára kan, wọ́n á sì máa lò ó fún àwọn nǹkan kan. Ìpele agbára t'Ọlọ́run fún àwọn nǹkan kan láyìíká wa tí a lè fojú rí, gẹ́gẹ́ bí iná, gẹ́gẹ́ bí afẹ́fẹ́, gẹ́gẹ́ bí omi, gẹ́gẹ́ bí ewéko, gẹ́gẹ́ bí ilẹ̀ ńlẹ̀, koríko, iyẹ̀pẹ̀. Àwọn ìpele agbára àwọn kan á máa mọ bó ṣe ń lò ó, wọ́n máa mọ bó ṣe ń mú, wọ́n máa mọ bó ṣe ń lọ, máa pè ní iṣẹ́, wọ́n á mọ bó ṣe ń mú. Bẹ́ẹ̀ ni láti fi ṣe kíni, láti fi mú ètò kan papọ̀ mọ́ ètò mìíràn, láti fi mú ohun tó fẹ́ ṣe, láti fi mú ṣe. Àmọ́ ohun tó ṣe kókó fún wa lónìí láti mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ni wípé agbára Ọlọ́run wà fún wa. Gbogbo ẹni tó bá sì jẹ́ ọmọ Ọlọ́run tó ti gba ẹ̀mí mímọ́ ni ó ní agbára Ọlọ́run, torí ẹ̀mí mímọ́ ló ń ṣe àkóso agbára Ọlọ́run. Òun ni ó ní ètò agbára Ọlọ́run lọ́wọ́. Bí ẹ̀mí mímọ́ bá sì ń bẹ nínú rẹ̀, agbára Ọlọ́run ń bẹ nínú rẹ̀, gẹ́gẹ́ bí a ti ń tẹnumọ́ láwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Àmọ́ kí ni àṣírí àjùlọ fún agbára Ọlọ́run? Kí ni àṣírí àjùlọ fún agbára? Òun la fẹ́ sọ lónìí ní ṣókí, torí ààrẹ ọjọ́ mú solókùn lónìí. Kí ni àṣírí àjùlọ agbára? Òun la fẹ́ sọ lónìí. Tá bá sọ nípa agbára Ọlọ́run kì í ṣe agbára ọ̀tá o. Tá bá sọ nípa agbára Ọlọ́run kì í ṣe agbára ènìyàn o, kì í ṣe agbára t'Ọlọ́run fẹ́ nìyẹn. A sọ nípa agbára Ọlọ́run ọ̀gá ògo, agbára tí ò lábàwọ́n, agbára tí ò láṣì, tí ò látàsé, agbára tó ju agbára lọ. Òun la sọ nípa rẹ̀. Kí ni àṣírí àjùlọ fún agbára yìí? A máa bẹ̀rẹ̀ ní ìwé Mátíù orí 5. Ní wàrà ṣẹṣà ni o, ní wàrà ṣẹṣà. A máa bẹ̀rẹ̀ nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 8. À ń sọ nípa agbára Ọlọ́run. Mátíù orí 5 ẹsẹ̀ 8. Àwọn tó bá fẹ́ lo agbára Ọlọ́run láyé, àwọn tó bá fẹ́ kí agbára Ọlọ́run ṣiṣẹ́ fún wọn láyé, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa àṣírí àjùlọ agbára yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tá bá fẹ́ jẹ̀bi agbára Ọlọ́run, a gbọ́dọ̀ mọ̀ nípa èyí. Ẹni tí ó bá fẹ́ jẹ̀bi Ọlọ́run, tí ó bá fẹ́ jẹ̀bi agbára rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ nípa àṣírí àjùlọ fún agbára Ọlọ́run. Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 8 kí ló sọ? Ó ní alábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ó rí Ọlọ́run. Agbára Ọlọ́run ló ń fi Ọlọ́run hàn ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè, níbi gbogbo. Agbára Ọlọ́run ló ń fi Ọlọ́run hàn. Àwa tó máa rí Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ onínú funfun. Inú wa gbọ́dọ̀ funfun. Bẹ́ẹ̀ ni tá bá tún lọ sí ìwé orin Dáfídì ẹsẹ̀ 20, orin Dáfídì orí 20 yẹn láti ẹsẹ̀ 3, ẹgbọ́n tó sọ ní ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ta ló fẹ́ dúró wájú ẹ̀? Ta ló fẹ́ rí Olúwa? Ta ló fẹ́ rí Ọlọ́run? Ta ló fẹ́ rí ìwà láyé rẹ̀, ìfarahàn rẹ̀? Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹgbọ́n tó wí lẹ́sẹ̀ 4. Ó ní ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ìwé Mátíù nígbà tí Jésù wàásù ìbùkún bí èèyàn ti ń di alábùkún fún nínú ìjọba Ọlọ́run, ó wí pé alábùkún ni fún gbogbo onínú funfun, nítorí pé àwọn tó bá nínú funfun ló máa rí Ọlọ́run. Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹ wá gbọ́n tó orin Dáfídì sọ fún wa níbí. Ó ní ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ó ń sọ nípa inú funfun, ó ń sọ nípa ọwọ́ mímọ́, ó ń sọ nípa àyà funfun. À ń sọ nípa àṣírí àjùlọ fún agbára. Kí n tún ka ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 11.
ìwé Hébérù orí kejìlá ẹsẹ̀ kọkànlá ẹ tún gbọ́ ohun tóun náà sọ. Ó ní wípé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́, ní àìsí èyí tí kò sí ẹni tí yóò rí Olúwa. Kò sí ẹni tó lè rí Olúwa o. Kò sí ẹni tó lè rí Olúwa, kò sí ẹni tí agbára Ọlọ́run lè ṣiṣẹ́ fún tí ò bá lépa àlàáfíà àti ìwà mímọ́, tí ò bá ní inú funfun, tí ò bá ní ọwọ́ mímọ́ àti ìwà mímọ́. Kí ni à ń pè ní àṣírí àjùlọ fún agbára? Òun ni wíwà ní mímọ́. Wíwà ní mímọ́. Òótọ́ ni ọ̀pọ̀ ló wà láyé lónìí, wọn kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìwà mímọ́, wọn kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó bá fún wọn ní ojúṣe láti wà ní mímọ́, láti mọ̀ wípé Ọlọ́run mímọ́ ó fẹ́ràn ìjọsìn mímọ́, Ọlọ́run mímọ́ ó fẹ́ràn ọkàn mímọ́, Ọlọ́run mímọ́ ó fẹ́ràn ọwọ́ mímọ́. Agbára Ọlọ́run jẹ́ agbára ẹ̀mí mímọ́, ó jẹ́ agbára mímọ́, agbára Ọlọ́run mímọ́. Àṣírí àjùlọ agbára ni òun sì ni wíwà ní mímọ́. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń wà ní mímọ́ tá a bá fẹ́ rí ìfarahàn Ọlọ́run, tá a bá fẹ́ kí ògo Ọlọ́run kó farahàn. Ògo Ọlọ́run máa ń farahàn nípa agbára Ọlọ́run ni. Níbi tí agbára Ọlọ́run bá ti ń farahàn ní ògo rẹ̀ ń farahàn, torí pé àwọn àti ògo rẹ̀ àti agbára rẹ̀ ń ṣiṣẹ́ papọ̀ ni. Bẹ́ẹ̀ ni agbára rẹ̀ ló wà lẹ́yìn ìfarahàn ògo rẹ̀, òun làṣírí ìfarahàn ògo rẹ̀. Nítorí náà ìwọ tó bá fẹ́ lo agbára Ọlọ́run láyé, tó bá fẹ́ kó ṣiṣẹ́ fún ọ, ó gbọ́dọ̀ mọ̀ nípa wíwà ní mímọ́. Ọkàn rẹ gbọ́dọ̀ jẹ́ ọkàn funfun, ọkàn mímọ́. Ọwọ́ rẹ, iṣẹ́ ọwọ́ rẹ, èyí tó ní ṣe pẹ̀lú ìwà rẹ, ìgbésẹ̀ rẹ, ó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ mímọ́, ìwà mímọ́. Ó gbọ́dọ̀ wà ní mímọ́. Ó lè fi wíwà ní mímọ́ ṣe ohun tó bá wù ọ́, ìgbà tó bá wù ọ́ ló lè ṣe, ìgbà tó bá wù ọ́ ò lè ṣe. Irọ́. Ó pọn dandan fún gbogbo ọmọ Ọlọ́run láti wà ní mímọ́. Ó pọn dandan fún ọmọ Ọlọ́run mímọ́ láti wà ní mímọ́. Kò ń ṣe ohun tí a máa rò wípé bóyá ká ṣe láàárọ̀ ká má ṣe lọ́sàn-án, àbí ká ṣe lọ́sàn-án ká má ṣe lálẹ́, àbí ká ṣe léni ká má ṣe lọ́la. Irọ́. Kò ń ṣe ohun àlùpàìdà. Bẹ́ẹ̀ ni, irọ́. Gbogbo ọmọ Ọlọ́run ló gbọ́dọ̀ mọ̀ wípé tó bá fẹ́ lo agbára Ọlọ́run láyé, tó bá fẹ́ kí ẹ̀mí mọ́ kó bá ọ dọ̀rẹ́, tí o bá fẹ́ máa dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú Ọlọ́run mímọ́, o gbọ́dọ̀ wà ní mímọ́. O gbọ́dọ̀ wà ní mímọ́, torí gbogbo ohun tó wà níwájú rẹ̀ gẹ́gẹ́ bí ìwé mọ́ ṣe fi hàn wá ló jẹ́ mímọ́, ló sì wà ní mímọ́. Pàápàá bí o bá ń kí Ọlọ́run, wọ́n máa kí ìwà mímọ́ rẹ̀, wọ́n máa kí ẹwà ìwà mímọ́ rẹ̀ lọ́run, wọ́n máa ké mímọ́ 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 lórí séráfù, mímọ́ lórí kérúbù, mímọ́ lórí àwọn àgbààgbà mẹ́rìnlélógún, mímọ́ lórí wọn. Mímọ́ sì ni gbogbo ẹni tó bá dàpọ̀ pẹ̀lú wọn láti jọ́sìn, mímọ́ ló gbọ́dọ̀ máa ké o. Ẹni tó bá fẹ́ lo agbára Ọlọ́run láyé, ó gbọ́dọ̀ mọ̀ wípé wíwà ní mímọ́ làṣírí agbára. Wíwà ní mímọ́ ni. Bẹ́ẹ̀ ni, o lè pò nǹkan kọ̀kọ̀ kó sọ wípé ó wà ní mímọ́. Irọ́. Ohun tó bá fẹ́ pòpọ̀ mọ́ Ọlọ́run kò ṣe pòpọ̀ mọ́ Ọlọ́run. Tó bá máa bọ́ Ọlọ́run lò, tó bá fẹ́ bọ́ Ọlọ́run rìn, tó bá fẹ́ wà ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run, ó gbọ́dọ̀ lóye wíwà ní mímọ́. Òun ló ṣe jẹ́ wípé Ọlọ́run ò fàyè gbà kó jẹ́ ọmọ Ọlọ́run àti ọmọ èṣù lẹ́ẹ̀kan náà, ìkan ló máa mú. Kò fàyè gbà kó o tutù, kó o gbóná lẹ́ẹ̀kan náà, ìkan ló máa mú. Ó máa sọ bóyá o tutù, ó sì máa sọ bóyá o gbóná. Kò fàyè gbà pé kò ṣe bó ṣe wù ẹ́. Irọ́. Ìjọba Ọlọ́run, wọ́n sọ fún wa wípé ohun àìmọ́ kan ò lè dé ìjọba Ọlọ́run, kò lè wọ ìjọba Ọlọ́run. Ohun àìmọ́, bójú èèyàn ní ohun àìmọ́ náà kò lè wọlé. Ohunkóhun tó bá ti jẹ́ ohun àìmọ́ ò lè wọ ìjọba Ọlọ́run, torí pé ìjọba mímọ́ ni. Bẹ́ẹ̀ ni, ibi tí ìwà láàyè Ọlọ́run bá gún wá sí, ilẹ̀ mímọ́ ni. Ẹgbọ́n tó sọ fún Mósè nígbà tó máa bá pàdé lórí òkè Olúwa nínú ìwé Ẹ́sódù, ó ní pé bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ, torí ilẹ̀ tí ó wà ní ilẹ̀ mímọ́ ni. Kí ló sọ ilẹ̀ yẹn di mímọ́? Nígbà tá láàfin ọ̀run tó kalẹ̀ síbẹ̀ láti bá Mósè ní gbólóhùn, láti bá a sọ̀rọ̀. Nígbà tí wà láàyè aláàfin ọ̀run kalẹ̀ síbẹ̀, ó sọ ilẹ̀ tí Mósè, ó ní ilẹ̀ mímọ́ ni. Ó ní bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ, o lè fi nǹkan kan míì sí, kò lè sí nǹkan míì láàrin ìwà àtọlọ́run mọ́. Ìwà mímọ́ nìkan ni, wíwà ní mímọ́ nìkan ni. Sálúbàtà, ohun tí ènìyàn ṣe fúnra rẹ̀ ni pé o fẹ́ kí ẹsẹ̀ kó ta ẹ́, o fẹ́ kí ilẹ̀ kó gbóná mọ́ ẹsẹ̀ rẹ. Sálúbàtà, ohun tí ènìyàn ṣe fún ara rẹ̀ ni. Irọ́.
bí o bá fẹ́ dàpọ̀ pẹ̀lú Ọlọ́run o máa kọ́ wíwà ní mímọ́, o máa kọ́ wíwà ní mímọ́ o. Ohun tí áńgẹ́lì yẹn kọ́kọ́ sọ fún Pétérù nínú túbú nìyẹn. Ó ní ọ̀gbẹ́ni ó ní bàtà tó bọ́lẹ̀ yẹn a fẹ́ lọ ìrìn àjò, ó máa nílò rẹ̀ wọ́. Ẹ gbọ́ mi sà, ìwọ tí o bá ti ṣetán àti wà ní mímọ́ ò lè lo agbára Ọlọ́run. Ẹ mọ̀ wípé à ń sọ nípa agbára Ọlọ́run mímọ́, à sọ nípa agbára èèyàn o, à sọ nípa ohun tọ́lọ́run ti fún wa gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí tá a fi ń ṣagbára o, tá a fi ń ṣẹwà o, tá a fi ń ṣẹ̀bùn ìṣúra, tá a fi ń lo ipò wa láyé, tá a fi ń lo agbára wa láyé, tá a fi ń lo oore ọ̀fẹ́ tó fún wa láyé. À sọ nípa èèyàn, à sọ nípa agbára Ọlọ́run láti orísun rẹ̀. Agbára Ọlọ́run pàápàá èyí tí ó gún wá sínú ayé gbogbo onígbàgbọ́ nípa ìwà láàyè ẹ̀mí mímọ́ nínú ayé onígbàgbọ́, òun là ń sọ nípa rẹ̀ lónìí. Ọlọ́run jẹ́ mímọ́, ìwà láàyè rẹ̀ jẹ́ mímọ́, kò sì lè wò ẹ̀ṣẹ̀, kò sì lè bójú wo ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni nítorí náà ni a ṣe ń pe iwájú rẹ̀ ní iwájú mímọ́ àjùlọ, mímọ́ tó kọjá mímọ́, holy of holies, mímọ́ tó kọjá mímọ́. Torí Ọlọ́run ìmọ́lẹ̀ ni, kò sì sí òkùnkùn àti ohun tó tọmọ́ òkùnkùn ní àyíká rẹ̀, kò fẹ́, kò sí. Torí tí ó bá farahàn yóò ṣèdájọ́ gbogbo ohun tí ó bá jẹ́ òkùnkùn tàbí ohun tó bá jẹ́ ohun àìmọ́, yóò ṣèdájọ́ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí náà kí ni ìtumọ̀ wíwà ní mímọ́ tí à ń sọ yìí? Ìdí tí Jésù ó rọrùn fún láti gbé agbára Ọlọ́run láì lódiwọ̀n nígbà tó wà nínú ara láyé ni wípé ó jẹ́ ẹni tó wà láì lẹ́ṣẹ̀. Ìwé Hébérù gan sọ fún wa wípé ó jẹ́ àlùfáà wa tó ga, tó sì ti wọnú ọ̀run lọ ṣáájú wa, tí a dánwò ní gbogbo ọ̀nà àmọ́ tí ò lẹ́ṣẹ̀, tí ò dẹ́ṣẹ̀, tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Nítorí náà ló ṣe gbé agbára tó ga jùlọ tó gbé ni. Kò sí ohun tí ó mọ̀, kò sí ohun tí ó lè ṣe, àmọ́ kò ní fi agbára yẹn jẹ̀bi, kò ní fi dẹ́jà láàrin òun àti Ọlọ́run, kò ní fi gbọ́ràn sí èṣù lẹ́nu. Torí agbára Ọlọ́run agbára mímọ́ ni. Gbogbo bí èṣù ṣe tàn kò ní dáhùn. Ó dé oríta kan ó ní pé èṣù padà lẹ́yìn mi wo èṣù, ó fẹ́ ohun tó ṣe ti Ọlọ́run, ohun tí ara rẹ̀ ló fẹ́. Ọ̀pọ̀ lónìí náà ń lo ìwọ̀nba agbára, oore ọ̀fẹ́, ipò, àǹfààní, ẹ̀bùn tọ́lọ́run fi fún wọn, náà fi ń ṣe ti ara wọn, náà fi ń ṣe ti ayé yìí. Gbogbo wọn ló máa rí ìdájọ́ wọn. Gbogbo wọn ló máa jẹ́wọ́ fún Ọlọ́run, náà máa jí iṣẹ́ wọn fún Ọlọ́run, wọ́n sì máa rí ìdájọ́ wọn. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé agbára Ọlọ́run àṣírí rẹ̀ ni wíwà ní mímọ́. Àṣírí rẹ̀ ni wíwà ní mímọ́. Kò sí bá a ṣe fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n ka àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ fún wa ká bàa mọ ohun tó ń jẹ́ wíwà ní mímọ́. Mo máa sọ àwọn ohun mẹ́ta tí ó máa sọ fún wa tá a bá wà ní mímọ́, máa sọ fún wa, a máa wá gbàdúrà. A bá wo ìwé Hébérù orí 10 yẹn, ẹsẹ̀ 22 yẹn, ẹ wo nǹkan tó sọ. Wíwà ní mímọ́ kò ń ṣe ohun tí a lè sọ wípé bóyá mo ti gbọ́ mi ìfẹ́ ṣe, irọ́, ó pọn dandan fún gbogbo ènìyàn tó bá jẹ́ ọmọ Ọlọ́run. Ó ní ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí ní ẹ̀kún ìgbàgbọ́, kí a sì wẹ ọkàn wa mọ́ kúrò nínú ẹ̀rí ọkàn búburú, kí a sì fi omi mímọ́ wẹ ara wa nù. Ó pọn dandan, kò ń ṣe ohun tó lè sọ wípé máa fi dọ́là, kò ṣeé fi dọ́là, kò ṣeé fi dọ́là. Wíwà ní mímọ́ níwájú Olúwa kò ṣeé fi dọ́là. Ẹ òwe Jacob orí 3 yẹn, Jacob orí 3 ẹsẹ̀ 17 yẹn, ẹ wo nǹkan tó sọ náà nípa wíwà ní mímọ́. Ó ní ṣùgbọ́n ọgbọ́n tí ó ti òkè wá á kọ́ mọ́, á sì ní àlàáfíà, á ní ìpamọ́ra, kì í sì ṣòro láti bẹ̀, á kún fún àánú àti fún èso rere, ní àìsí ègbè àti láìsí àgàbàgebè. Ọgbọ́n tó ti ọ̀run wá á kọ́ mọ́, á wà ní mímọ́. Gbogbo tó jẹ́ ti Ọlọ́run ló gbọ́dọ̀ wà ní mímọ́. Bẹ́ẹ̀ ni ìwọ náà tó bá jẹ́ ti Ọlọ́run ó gbọ́dọ̀ wà ní mímọ́. Ó gbọ́dọ̀ wà ní mímọ́. Ó gbọ́dọ̀ wà ní mímọ́. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ìwé Jòhánù orí 1, Jòhánù 1 orí 1, ẹgbọ́n tó sọ. Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 3, ẹgbọ́n tó sọ náà.
nípa wíwà ní mímọ́. Kí n kà láti ẹsẹ̀ kejì yẹn, ó ní olùfẹ́ ọmọ Ọlọ́run ni àwa ń ṣe nísinsìnyí, a kò sì tí ì fi hàn bí àwa ó ti rí. Àwa mọ̀ pé nígbà tí ó bá farahàn a ó dàbí rẹ̀, nítorí àwa ó rí àní bí òun ti rí. Olúkúlùkù ẹni tí ó bá sì ní ìrètí yìí nínú rẹ̀ wẹ ara rẹ̀ mọ́ àní bí òun ti mọ́. Ó wẹ ara rẹ̀ mọ́ àní bí òun ti mọ́. Ojúṣe rẹ ni láti mú kí o wà ní mímọ́ o níwájú Ọlọ́run, nínú èrò rẹ lọ́kàn rẹ àti nínú ìṣe rẹ, nínú ìwà rẹ. Ojúṣe rẹ ni. O ti ní orí ọ̀fẹ́ tó yẹ kó o ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ̀mí ti ń wà lọ́kàn rẹ. O lè sọ wípé bẹ́ẹ̀ kọ́ sí ẹ̀ṣẹ̀ àti gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ láyìíká rẹ. Bẹ́ẹ̀ ni ìwé mọ́ sọ wípé ọmọ mi bí ẹlẹ́ṣẹ̀ bá ń tàn wọ́ má ṣe gbà. Ojúṣe rẹ ni láti wà ní mímọ́. O gbọ́dọ̀ máa ṣe àfarawé ẹnikẹ́ni láyìíká rẹ pé torí pé àwọn ń ṣe, torí pé ẹnìkan ń ṣe, torí pé àlùfáà kan ń ṣe, torí pé ẹnìkan ń ṣe ìwọ náà. O gbọ́dọ̀ ṣàfarawé ẹnikẹ́ni pé torí pé wọ́n ń dẹ́ṣẹ̀ kí wọ́n náà lọ dẹ́ṣẹ̀. Nítorí pé wọn ò wà ní mímọ́ kí wọ́n náà lọ ṣe kíni, kó lọ kó èrè òrìṣà kó lọ kó sí ara rẹ. Irọ́, o gbọ́dọ̀ wà ní mímọ́ tó bá fẹ́ lo agbára Ọlọ́run, tó bá fẹ́ ká agbára Ọlọ́run kó jíṣẹ́ fún ọ, kó ṣiṣẹ́ fún ọ, tó bá fẹ́ porúkọ Jésù kó sì rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lójijì. O máa kọ́ bí a ṣe ń wà ní mímọ́ nínú èrò rẹ àti nínú ìṣe rẹ. Bẹ́ẹ̀ kí ni ìwà mímọ́ jẹ́? Ó jẹ́ ohun mẹ́ta. Ohun mẹ́ta ni ó ń fi hàn wá ní gbangba, ní gbàgede wípé a wà ní mímọ́. Àkọ́kọ́ ni ìyàsọ́tọ̀. Ìyàsọ́tọ̀ tá bá wo ní ìwé Pétérù kejì orí kẹta ẹsẹ̀ kìíní, ó sọ nípa ìyàsọ́tọ̀. Ìyàsọ́tọ̀ lọ́kàn wa. Ìwọ tí o bá jẹ́ ẹni tó fi ara rẹ fún ìwà mímọ́, tó fi ara rẹ láti wà nímọ́ níwájú Ọlọ́run, wa mọ̀ wípé a yà ọ́ sọ́tọ̀ fún Ọlọ́run nìkan. O ò sí fún ohun mìíràn, o ò sí fún ohun tí ayé wà fún Ọlọ́run. Ọlọ́run ló fẹ́ gbògo lórí ọ̀rọ̀ ayé rẹ. Ọlọ́run ló fẹ́ jọba. Òun ló fẹ́ gún wà lókun àyà rẹ. Òun lọ́lọ́run rẹ, òun lolúwa rẹ, òun láláṣẹ ayé rẹ, òun ní aláṣẹ ìgbésẹ̀ rẹ, òun ní aláṣẹ ìwà rẹ, òun ní aláṣẹ gbogbo tó bá ń ṣe láyé. A yà ọ́ sọ́tọ̀ fún Ọlọ́run. O gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Ìwé Pétérù kejì yẹn orí kẹta ẹsẹ̀ kìíní, ó ní olùfẹ́, èyí ni ìwé kejì tí mò ń kọ sí yín. Nínú méjèèjì náà ni èmi ń ru inú funfun yín sókè nípa ríran yín létí. Inú funfun yín mò ń rú sókè nípa ríran yín létí. Òun náà là ń ṣe lónìí. Pé inú rẹ gbọ́dọ̀ jẹ́ inú funfun, kí ọwọ́ rẹ sì jẹ́ ọwọ́ mímọ́. Ká máa rán ọ létí ọ̀rọ̀ Ọlọ́run wípé ojúṣe rẹ ni láti mú kí inú rẹ kó wà ní funfun, kó wà ní mímọ́, kí iṣẹ́ rẹ, iṣẹ́ ọwọ́ rẹ náà kó wà ní mímọ́. Ojúṣe rẹ ni. Orin Dáfídì náà sì bá wa sọ̀rọ̀. Ó bá wa sọ̀rọ̀ nípa ìyàsọ́tọ̀. Ìwọ tí a yà sọ́tọ̀. Orin Dáfídì orí 19 ẹsẹ̀ 14 yẹn gbọ́n tó sọ ní jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti àṣàrò ọkàn mi kí ó ṣe ìtẹ́wọ́gbà ní ojú rẹ, Olúwa agbára mi àti olùdáǹdè mi. Ohun tó sọ nìyẹn. Ìwọ tí a bá yà sọ́tọ̀ wa mọ̀ pé ọ̀rọ̀ ẹnu rẹ ò ń ṣe ọ̀rọ̀ lásán, èrò ọkàn rẹ ò ń ṣe èrò lásán. Ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ mímọ́, ó gbọ́dọ̀ jẹ́ èrò mímọ́, èyí tí ó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Kí nìdí? Nítorí pé èyí gangan ni iṣẹ́ ẹ̀sìn tó ti rán ọ láti wá ṣe. Ìwé Róòmù orí 12, ohun tó sọ fún wa lónìí, Róòmù orí 12 ẹsẹ̀ kìíní àti kejì, ohun tó sọ fún wa nìyẹn nípa ìyàsọ́tọ̀ wa níwájú Olúwa. Ó ní nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè. Báwo la ṣe mọ ẹbọ ààyè níwájú Olúwa? Ó ní yóò mọ́ mímọ́ ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. O tí ní iṣẹ́ ìsìn tó tọ̀nà níwájú Olúwa tí ò bá mọ̀ bí a ṣe ń fi ara ẹni fún Ọlọ́run gẹ́gẹ́ bí ẹbọ ààyè, mímọ́ àti ìtẹ́wọ́gbà. O gbọ́dọ̀ wà ní mímọ́. O gbọ́dọ̀ wà ní mímọ́. Mímọ́ rẹ sì gbọ́dọ̀ jẹ́ ìtẹ́wọ́gbà gẹ́gẹ́ bí orin Dáfídì ṣe sọ fún wa wípé jẹ́ kí àṣàrò ọkàn mi àti ọ̀rọ̀ ẹnu mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ Ọlọ́run. Mo sọ nípa ìpele wíwà ní mímọ́ mẹ́ta tí a fi mọ̀ wípé onígbàgbọ́ wà ní mímọ́. Ìpele wíwà mímọ́ mẹ́ta tí ó wà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tá a máa fi mọ̀ pé lóòótọ́ ló ń gbìyànjú láti wà ní mímọ́ níwájú Ọlọ́run.
ó ní kí ẹ má sì dà ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun ní ìrò inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé ká di titun ní ìrò inú wa. Ó túmọ̀ sí pé èrò inú wa gbọ́dọ̀ jẹ́ mímọ́, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó bá ti Ọlọ́run mu. Ọ̀rọ̀ ẹnu wa gbọ́dọ̀ jẹ́ mímọ́, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó bá ti Ọlọ́run mu. A gbọ́dọ̀ lè rí ìdí ìfẹ́ Ọlọ́run nínú gbogbo tá à ń ṣe láyé. Tá bá bá ọ nídìí ohunkóhun, a gbọ́dọ̀ mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ló ń ṣe ń bẹ. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, ká tá à ń pè ní wíwà ní mímọ́ nìyẹn. Ó kọjá ọ̀rọ̀ wípé mi máa wọ ìwọ̀kuwọ̀, mi máa lọ máa fúnra mi lọ máa ṣe ikú ṣe ń ta. Irọ́, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Wíwà ní mímọ́ ní í ṣe pẹ̀lú gbogbo tó ní ṣe pẹ̀lú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, nínú ìrònú rẹ, èrò inú rẹ, èrò ọkàn rẹ, inú funfun àti ọwọ́ funfun àti gbogbo iṣẹ́ ọwọ́ rẹ la gbọ́dọ̀ rí ìwà mímọ́ ń bẹ. A gbọ́dọ̀ rí pé ó gbìyànjú láti máa ṣe ìfẹ́ Ọlọ́run, láti wà ní mímọ́ lóòótọ́. A gbọ́dọ̀ rí dájú bẹ́ẹ̀. A gbọ́dọ̀ rí dájú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kí la tún sọ tí ó máa fi hàn wá pé lóòótọ́ ló wà ní mímọ́? Àkọ́kọ́ ni ìyàsọ́tọ̀, ìkejì ní èyí tó ní ṣe pẹ̀lú wíwà ní mímọ́ ní ọkàn àyà wa, tí a ní ká bẹ̀rù Ọlọ́run, tí a mú ká bẹ̀rù Ọlọ́run, kí a fi ọlá àti ọwọ̀ fún Ọlọ́run nìkan ní gbogbo ayé wa. Bí gbogbo tá a bá ń ṣe, a máa mọ̀ wípé Ọlọ́run ni à ń bẹ̀rù, ó ní kejì o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ wò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ láti ìwé Àìsáyà orí 9. Wíwà ní mímọ́ tó ní ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run rèé, tó lóyìnbó ń pè ní sanctification. Ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 13. Ẹ jẹ́ sáré ka gbogbo ẹsẹ̀ Bíbélì eléyìí. Mo mọ̀ pé bá a ṣe ń kà náà ló ń yé wa, bá a ṣe ń kà ló yíra, torí ààrẹ ọjọ́ mú solókun. Ó ní, ya Olúwa àwọn ọmọ ogun tìkára rẹ̀ sí mímọ́, sì jẹ́ kí ó ṣe ẹ̀rù yín, sì jẹ́ kí ó ṣe ìfòyà yín. Tó bá gbọ́ ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní láti sọ fún ara rẹ̀, wá fi ara rẹ̀ ògèrè bẹ́ẹ̀ tó bẹ̀rù Ọlọ́run. Ẹni tó ya Ọlọ́run àwọn ọmọ ogun sí mímọ́ lọ́kàn rẹ̀. Ẹni tí ó mọ̀ wípé Ọlọ́run ló tó bẹ̀rù. Ọlọ́run ni ìfòyà rẹ̀. Tí ò bá torí ohun kan ṣe nǹkan kan, wàá torí Ọlọ́run ṣe. Wàá wo tọlọ́run mọ́ ara rẹ̀ lára, wàá wo tọlọ́run mọ́ ẹlòmíràn lára, nítorí pé o ya ara rẹ̀ sọ́tọ̀ lóòótọ́, o wà ní mímọ́ lóòótọ́, o sì bẹ̀rù Ọlọ́run lóòótọ́. Bẹ́ẹ̀ ni, ìwé Joshua orí 3 ẹsẹ̀ 5. Ìwé Joshua orí 3 ẹsẹ̀ 5. Ẹgbọ́n tó sọ. Joshua sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní bẹ́ẹ̀ bá fẹ́ rí ìyanu o. Ẹgbọ́n tó sọ. Ó ní Joshua sì wí fún àwọn ènìyàn pé ẹ ya ara yín sí mímọ́, nítorí ní ọ̀la Olúwa yóò ṣe ohun ìyanu láàrin yín. Ìyàsí mímọ́ tó sì fẹ́ kí wọ́n ṣe ni pé kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Ohun tọ́lọ́run ò fẹ́, wọn gbọ́dọ̀ fẹ́. Ohun tọ́lọ́run kórìíra, wọ́n gbọ́dọ̀ kórìíra rẹ̀. Ohun tọ́lọ́run fẹ́ ni wọ́n gbọ́dọ̀ bá a fẹ́. Ó ní ìyàsí mímọ́ tó ń sọ o. Ó ní ìyàsí mímọ́ tó ń sọ. A gbọ́dọ̀ mọ̀ pé a wà ní ìyàsọ́tọ̀ fún Ọlọ́run, láti bẹ̀rù Ọlọ́run, láti ṣe ìfẹ́ Ọlọ́run láyé. Ìwé Tẹsalóníkà kìíní orí 4 láti ẹsẹ̀ 3. Ẹgbọ́n tó sọ. Ìwé Tẹsalóníkà kìíní yẹn, ó fi yé wa gbàgbàgbà pé kò sí bá a ṣe fẹ́ ṣe. Tó bá fẹ́ lo agbára Ọlọ́run, tó bá fẹ́ ká agbára Ọlọ́run ṣiṣẹ́ fún ọ. Ìwé Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 3 àti 4. A gbọ́dọ̀ wà ní ìyàsọ́tọ̀, a gbọ́dọ̀ wà ní mímọ́, a gbọ́dọ̀ wà ní ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé wa. Ó ní nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run, àní wíwà ní mímọ́ yín. Bẹ́ẹ̀ ni, pé kí ẹ̀yin kí ó takété sí àgbèrè, kí olúkúlùkù yín lè mọ̀ bí òun ìbá ti máa kó ohun èlò rẹ̀ ní ìjánu ní ìwà mímọ́ àti ní ọlá. A máa kó ohun èlò wa ní ìjánu, yẹn ẹ̀yà ara wa àti ọkàn wa. A máa lò wọ́n fún gẹ́gẹ́ bí irinṣẹ́ òdodo, kì í ṣe irinṣẹ́ ẹ̀ṣẹ̀, kì í ṣe irinṣẹ́
èérí níwájú Olúwa, a máa takété sí ẹ̀ṣẹ̀, sí àgbèrè, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́ ayé yìí, a máa takété sí ohun tí ayé yìí. Bẹ́ẹ̀ ni ìwọ tó bá wà ní mímọ́ lóòótọ́, gbogbo ohun tó gbọ́dọ̀ mọ̀ rèé, ohun tó gbọ́dọ̀ máa ṣe rèé nínú èrò rẹ àti nínú ìṣe rẹ. Bẹ́ẹ̀ ni ìwé Éfésù orí 5 náà sọ fún wa bẹ́ẹ̀. Ìwé Éfésù orí 5 ó sọ fún wa ó ní pé ohun tó ní ṣe pẹ̀lú ìwà mímọ́ yìí ó ń ṣe ohun tí ó máa mú wípé o mú láàárọ̀ o fi lẹ̀ lọ́sàn-án, o mú lọ́sàn-án o fi lẹ̀ lálẹ́. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 56 yẹn ó ní kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú omi. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí máa lo ọ̀rọ̀ Ọlọ́run láti fi wẹ̀ wá mọ́ lọ́kàn wa, láti fi wẹ̀ wá mọ́ nínú ìwà wa, láti fi wẹ̀ wá mọ́ nínú ìṣe wa. Báwo la tún ṣe mọ wíwà ní mímọ́? Báwo la ṣe mọ ìwà mímọ́? Nípa ìtẹríba sí ìfẹ́ Ọlọ́run, ìtẹríba sí ọ̀nà Ọlọ́run, ìtẹríba sí ohun tó Ọlọ́run bá fẹ́ fún ayé wa. Ká wo ìwé Pétérù kínní orí kínní ẹsẹ̀ 14 yẹn. Ìwé Pétérù kínní orí kínní ẹsẹ̀ 14. Ẹgbọ́n tó sọ. Pétérù kínní orí kínní ẹsẹ̀ 14. Ká sáré wò ó. Ó ní bí àwọn elétí ọmọ ní àìfi ara yín dáṣà bí ìfẹ́kúfẹ̀ẹ́ àtijọ́ nínú àìmọ̀ yín. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. Ó ní nítorí a ti kọ pé ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́. Ọlọ́run ní ká jẹ́ mímọ́ torí òun náà jẹ́ mímọ́. Bí ẹ̀yin bá sì ń ké pe bàbá, ẹni tí ń ṣe ìdájọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ olúkúlùkù ní àìṣe ojúṣàájú ènìyàn, ẹ máa lo ìgbà àtìpó yín ní ìbẹ̀rù. A ti sọ̀rọ̀ nípa ìbẹ̀rù Ọlọ́run lẹ́ẹ̀kan. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí ìdíbàjẹ́ rà yín padà bí fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn bàbá yín, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bí ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù, tí kò sì ní àbàwọ́n, ní àní ẹ̀jẹ̀ Kristi. Ẹ̀jẹ̀ Jésù ò lábùkù kò lábàwọ́n, òun lẹ̀jẹ̀ tá a fi rà wá padà. Bẹ́ẹ̀ ni ohun àìdíbàjẹ́ ni òun ni ẹ̀jẹ̀ Jésù. Nítorí náà kò ń ṣe fàdákà bí wúrà ní a fi rà wá padà o. Nítorí náà ó ní pé ká wà ní mímọ́, ká bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ká jẹ́ mímọ́ bọ́lọ́run ṣe jẹ́ mímọ́. Ká mọ bí a ó ṣe mú àwọn ohun èlò wa ní ìjánu. Ká má lọ máa dára wa pọ̀ mọ́ ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni ká má jẹ́ kí ohun ayé yìí kó jọ wá lójú. Ẹ ká wo ìwé Kọ́ríńtì kejì orí 10. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 5 àti 6 yẹn, ká wo tóun náà sọ fún wa ká tún gbàdúrà. Wíwà ní mímọ́ pọn dandan fún gbogbo ènìyàn tó bá fẹ́ lo agbára Ọlọ́run láyé. Ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ó ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Ohun gbogbo tó bá wà láyé ẹni tó wà ní mímọ́ gbọ́dọ̀ wà ní ìtẹríba fún Kristi. Ó ní àwa sì tún múra tán láti gbẹ̀san gbogbo àìgbọràn nígbà tí ìgbọràn yín bá pé. Ìwọ tó bá wà ní mímọ́, ó máa wà ní ìyàsọ́tọ̀. Ó máa wà ní ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó máa fi gbogbo ọkàn rẹ, gbogbo ayé rẹ bu ọlá fún Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni mímọ́. Ó máa wà ní ìtẹríba fún ìfẹ́ Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run bá fẹ́ kó o ṣe ló máa ṣe. Ó máa fẹ́ ohun tọ́lọ́run fẹ́, ó máa kórìíra ohun tọ́lọ́run kórìíra. Ó máa ní ìtẹríba fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Ìwọ tó bá wà ní mímọ́, tó bá fẹ́ kí agbára Ọlọ́run kó ṣiṣẹ́ fún ọ. Ẹ ká ka ìwé Kólósè kejì ká wá lọ gbàdúrà. Ìwé Kólósè kejì láti ẹsẹ̀ 6 yẹn, ẹgbọ́n tó náà sọ. Ó ní nítorí náà bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni bí a ṣe gbà náà la ṣe gbọ́dọ̀ rìn nínú rẹ̀. Ó ní kí ẹ fi gbòǹgbò múlẹ̀, kí a sì gbé yín ró nínú rẹ̀,
kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín gẹ́gẹ́ bí a ti kọ́ yín, kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ó ní ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn gẹ́gẹ́ bí ìtàn ènìyàn, gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé tí kìí ṣe bíi ti Kristi. Gbogbo àwa tá a bá ti fayé wa fún Jésù, tá a fẹ́ kí agbára Ọlọ́run jíṣẹ́ fún wa, la gbọ́dọ̀ mọ̀ wípé wíwà ní mímọ́ ni àṣírí agbára. Wíwà ní mímọ́ ni àṣírí àjùlọ fún agbára Ọlọ́run. A gbọ́dọ̀ mọ̀ wípé a ti yà wá sọ́tọ̀ fún Ọlọ́run. A gbọ́dọ̀ wà ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ọkàn wa, èrò wa, ìṣe wa, ìwà wa, ó gbọ́dọ̀ wà ní mímọ́ àti ìtẹ́wọ́gbà fún Ọlọ́run, ní ìbẹ̀rù Ọlọ́run ọ̀gá ògo ọba tó ga jùlọ. A sì gbọ́dọ̀ wà ní ìtẹríba fún pípé ìfẹ́ rẹ̀ nínú ayé wa àti láyìíká wa. Mo fẹ́ ká gbàdúrà, kò sí lábẹ́ bó ti òkú rí. Mo fẹ́ ká sọ fún Ọlọ́run pé bàbá dáríjì mi bí mo ṣe rò pé ó rí bẹ́ẹ̀ kọ́ lórí. Dáríjì mi wípé ní gbogbo ọ̀nà tí mo ti rò bóyá agbára rẹ lè ṣiṣẹ́ pẹ̀lú àìmọ́, agbára rẹ lè ṣiṣẹ́ pẹ̀lú èrí òrìṣà. Ní gbogbo ọ̀nà tí mo ti wò wípé mo lè máa polongo agbára rẹ kí sì máa wà nínú ẹ̀ṣẹ̀. Ìwé mọ́ sọ wípé a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí, ó ní ká má rí, a gbọ́dọ̀ rí, torí ìyẹn kò ní jẹ́ ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, kò sì ní jẹ́ ohun tí Ọlọ́run fòǹtẹ̀lù. Olúwa dáríjì mi, mo gba oore ọ̀fẹ́ lónìí. Ó yá gbàdúrà yín sí Ọlọ́run, mo gba oore ọ̀fẹ́ lónìí láti wà ní ìwà mímọ́, láti gbé ìgbé ayé ìwà mímọ́, láti gbé ìgbé ayé ìyàsọ́tọ̀, láti wà ní ìbẹ̀rù Ọlọ́run, láti wà ní ìtẹríba fún òfin Ọlọ́run, fún ìfẹ́ Ọlọ́run láyé mi. Ó yá gbàdúrà yẹn dáadáa lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó gbàdúrà yẹn lórúkọ Jésù, gba ìdáríjì. Mo pa láṣẹ oore ọ̀fẹ́ láti wà ní mímọ́ nínú èrò àti nínú ìṣe, nínú ìgbésẹ̀, nínú ìwà, nínú ohun gbogbo tá a bá ń ṣe láyé, láti wà lábẹ́ ìtẹríba fún Ọlọ́run, láti wà lábẹ́ ìbẹ̀rù Ọlọ́run, láti wà lábẹ́ ọlá ńlá Ọlọ́run lórúkọ Jésù Kristi. Ó yá gba oore ọ̀fẹ́ yẹn, bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ìwọ náà tó gbọ́ mi mọ̀ pé ò tí ì fàyè rẹ fún Jésù, fẹ́ fún ọ láǹfààní yìí, ọ̀la lè pẹ́ jù, má fi gbàlà rẹ dọ́là, láti juwọ́lẹ̀ fọlọ́run, láti yọ̀ǹda pé Ọlọ́run kó wá ṣàkóso ayé rẹ, kí Jésù Kristi ọmọ Ọlọ́run kó gún wà ní ayé rẹ, kó wọnú ayé rẹ wá, kó náà di Olúwa rẹ, kó di Olúwa àti Ọlọ́run rẹ láti òní lọ. Ó yá sọ àdúrà yìí tẹ̀lé mi, gba àdúrà yìí tẹ̀lé mi, sọ pé Olúwa lórúkọ Jésù Kristi, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbàgbọ́ lóòótọ́ tọkàntọkàn wípé o wá sáyé láti wá kú fún mi àti kú fún gbogbo ènìyàn. Nítorí náà mo fi ẹnu mi jẹ́wọ́ rẹ Jésù Kristi ní Olúwa mi àti olùgbàlà mi. Mo gbàgbọ́ lóòótọ́ wípé o kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn, o sì jíǹde lọ́jọ́ kẹta, o gòkè rí ọ̀run láti jókòó sọ́wọ́ ọ̀tún bàbá. Kọ orúkọ mi láti òní lọ sínú ìwé ìyè, tọ̀ mí wá kó gún wà nínú ọkàn mi, sọ mí di àtúnbí, sọ mí di ọmọ rẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwọ tó bá gbàdúrà yẹn, mo kí ọ kú oríire. Mo sì gbàdúrà fún ọ wípé láti òní lọ lórúkọ Jésù Kristi adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ohun gbogbo di ọ̀tun ní ayé rẹ, ohun àtijọ́ ti kọjá lọ. Láti òní lọ oore ọ̀fẹ́ láti wà níwájú Olúwa títí ọjọ́ ayé rẹ, láti wà ní ìwà mímọ́, kí agbára Ọlọ́run kó lè máa ṣiṣẹ́ fún ọ. Oore ọ̀fẹ́ lórúkọ Jésù Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ, bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kọ sí wa, ẹ jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ lẹ fayé yín fún Jésù, ká lè darapọ̀ mọ́ ìdàgbàsókè yín nínú ẹ̀mí, káwa náà ká sì fún yín ní àwọn tí ẹ ká fún yín tí ó máa mú kí ìdàgbàsókè yín nínú ẹ̀mí kó rọrùn fún yín láti ṣe. Gbogbo àwa tá a bá mú ọrẹ wa wá láti fi fún Olúwa, gbogbo àwa tí òye ìwà mímọ́ bá yé, gbogbo àwa tí òye wíwà mímọ́ èyí tá à ń sọ èyí tó bá yé, gbogbo ala máa mọ̀ wípé o lè wà ní mímọ́ kí ìṣúra rẹ má mọ́. Gbogbo ohun tó bá ní o ti wà ní ìtẹríba, o ti yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run pẹ̀lú ìṣúra rẹ, àkókò rẹ àti gbogbo ohun tí Ọlọ́run fi fún ẹ̀bùn rẹ láyé. Nítorí náà gbogbo àwọn tá a bá fẹ́ fi lílẹ̀ fún Olúwa, ọrẹ ni o, ìṣúra ni ohunkóhun tá a bá fẹ́ fi pọ́n Ọlọ́run lé, tá a bá fẹ́ mú kí ìyìnrere kó máa tẹ̀síwájú nínú orí òkè yìí, àkókò rẹ ká fi lílẹ̀ fún Olúwa. Bá ó ṣe ṣe gẹ́gẹ́ bí ìṣe wa, ó ń bẹ lórí fọ́nrán yìí, àwọn ọmọ ọjọ́ á fi síbẹ̀ àkáǹtì nọ́mbà àti gbogbo ohun tá a fẹ́ ṣe. Mo gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tó ń fi lílẹ̀, tó ń darapọ̀ mọ́ wa pẹ̀lú ohun ìní wọn láti mú kí ìrere máa tẹ̀síwájú lórí òkè yìí. Lórúkọ Jésù, ọ̀dá oore rò ní dá yín o,
lábẹ́ bó ti wù kórí ọwọ́ yín á máa lọ sókè, lábẹ́ bó ti wù kórí ẹ lọ máa wín orílẹ̀-èdè gbogbo, ẹ ò ní tọrọ, ẹ ò ní ṣe aláìní ohun rere kan lábẹ́ bó ti wù kórí. Mo gbàdúrà gbogbo ohun tí ẹ ń filẹ̀ fún Olúwa lórúkọ Jésù, ó yá ẹ lọ kórè rẹ̀. Ọjọ́ iwájú yóò dára, ọjọ́ iwájú yóò dára, ọjọ́ iwájú yóò dára, ẹ lọ kẹ́ lọ ṣàṣeyọrí, bẹ́ẹ̀ ni yóò sì rí. Ọlọ́run kó tẹ́wọ́ gbà, kó tẹ́wọ́ gba ọrẹ yín, kó tẹ́wọ́ gba ohun ìní tí ẹ fi lélẹ̀ níwájú rẹ̀ gẹ́gẹ́ bí ẹbọ ààyè mímọ́, bẹ́ẹ̀ ni yóò sì rí kó padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ súre fún gbogbo ènìyàn. Ọ̀sẹ̀ yìí á jẹ́ ọ̀sẹ̀ tí yóò bí ohun rere fún wa. Ọlọ́run fi hàn mí pé ọ̀sẹ̀ yìí lóyún ohun rere, ó sì lóyún ìyanu ńlá, ó lóyún ìrìn ayọ̀, ìrìn ayọ̀ ńlá. Mo gbàdúrà fún wọn tó dàpọ̀ mọ́ wa lórí òkè lónìí, tó ń gbọ́ mi pẹ̀lú ìgbàgbọ́ àti etí rẹ lọ́sẹ̀ yìí lórúkọ Jésù. Ó yá lọ gbọ́ ìròyìn ayọ̀, lọ gbọ́ ìròyìn ayọ̀. Ọlọ́run kó fi ohun rere lé ọ lọ́wọ́ lọ́sẹ̀ yìí. Ọlọ́run kó ṣe ohun ńlá fún ọ lọ́sẹ̀ yìí. Ọlọ́run kó fi ìyanu hàn lọ́sẹ̀ yìí. Ọ̀pọ̀ ní òtí ẹ̀ tí ìmọ̀ tí ìyanu ń jẹ́ lọ́sẹ̀ yìí. Ó máa ní ìrírí ìyanu, ó máa rí ìrírí agbára Ọlọ́run, ó sì máa rí ìrírí ògo Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò sì kò yí padà. Mo súre fún ọ, mo súre fún ẹbí rẹ, mo súre fún iṣẹ́ rẹ, mo súre fún gbogbo òkòwò rẹ, mo súre fún gbogbo ìdáwọ́lé rẹ. Di ẹni ìbùkún, di ẹni ìbùkún, di ẹni ìbùkún, bẹ́ẹ̀ ni yóò sì kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run lápapọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ yóò sọ̀kalẹ̀ kí o máa bá a gbé láti sin lọ àti sin láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A ó pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀ tí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn nípa oore ọ̀fẹ́ olùgbàlà. Títí di ìgbà náà, ire o.